Bogumi, Bogumi, Bogumi. Dilo jabe. Bogumi na kori pade adua nla. T'Olorun to lagbara lati gbe gbogbo aye ida mi. Gege bo ti gbe ogun farawa tawon ogun re mi. Fo awon eniyan re nigba ni gbe kale ka. Ni CAC agbara Olorun wa sibe to wa ni egbe ti mi agale grammar school. Ede esu kan dagba. Ojo Isegun Tuesday losose ni apata piti. Adua Bogumi waye o. Ni dede ago meje aro losose. O si pari lago mewa gere. Iwo na wa fuju re ri bi Olorun ayo baba lola. Olorun Santoni akede baba bi ede. Se fi owo agbara ju lo gba oniruru ogun jade laye awon eyan. Ti ile si ngbe ogun won mi patapata. O gba fani seyin. Ogun to lo ni se rere ati be be lo. Olorun ti yeto awon woli ti na adua jo geregere nu won. Lati ma fa adua jagun fun yin. Nitori na e ma bo ni gbogbo ojo Tuesday ojo Isegun. Te victory ago meje aro la adua nbere. Gbogbo awon to wa lo yin Olorun logo. Iwo de ri kan. Olorun Bogumi ese o. Olorun ti o da wa ese o. Alaanu wa ese o, lore wa ese o. Fore ofe te to fun wa lati tesiwaju, lati ma ba awon eniyan orilede soro egba ope gba yin. Gbogbo eniyan to ngboro mi nibi gbogbo yo dara fun oju oni ti o. Agbara tori ofe lati se bi oro Olorun ti wi. Ko wa nu ko wonu aye, ko wonu aye mi, ko wonu aye gbogbo wa. Yesu Oluwa wa. Amen. Loni ibere nla l'Oluwa ni kin bi o ibere o se wa ninu iwe orin Dafidi ori kini ese kini oni ibukun ni fun okunrin na ti ko rin ni imo awon eyan buburu ti ko duro ni ona awon elese ati ti ko joko ni ibugoko awon elegan ese keje oni sugbon didun inu re wa ni ofin Oluwa ati ninu ofin Oluwa lo nse asarole osan ati ile oru. Ibere t'Olorun wa ni kin bere lowo re re o. Ta ni iwo n ba rin? Ta lo n ba rin baba mama anti to nwo mi? Ta lo n ba rin? Eyin Yoruba na le bo eni fi ore re han mi, emi o si so ru eni to je. A o ba ti mo ru eni to n ba rin, a ti mo ru eni to je, ta lo n ba rin? Eh ninu oro Olorun ti mo ka fun ayin, emi mi ma n tu asiri adari meji ti iran eniyan n ba rin. Adari meji ti iran eniyan n ba rin. Adari akoko o ni awon ti n fi idunnu pa ofin Oluwa mo. Awon ti n fi idunnu pa ofin Oluwa mo adari akoko ni won n ba rin. Ti won si ni ibukun pelu iserere nipa tara ati nipa temi titi lai. Adari akoko yi o ni Olorun to da wa. To si feran wa gan. To si ti seto ibukun ati ifokanbale tooto. Fun eniyan laye ati Olorun ni won gba ta ba ti gboran si ase re eto ibukun eto iderun eto idera o nla dari akoko yi lo se fun wa ni won gba ta ba ti n pa ofin re mo idi yin to fi so ninu iwe ere ti atowo John ko sile ti ri sisin ni Olorun fe araye to be ge to fi omo bibi re nkan soso fun wa pe enikeni to ba gba gbo ko mo ba se gbe sugbon ko le ni iya eni pekun Olorun to nte siwaju lati fi ife re fun awon to ba n ba rin han pe ore mi le yin se te ba ti pa ofin mi mo ore mi Olorun ni ore ohun la se ta ba ti pa ofin wa mo ta ba ti pa ofin Olorun mo iwe Psalm kini ori keta Psalm kini ori kini ese keta o ni yo si dabi igi ti agbin si eti ipa odo ewe re ki yo si re ati ohunkohun to ba se ni o ma se dede eni to ba ti ge ore Olorun Olorun to da orun to da ile to da epe to da omi to da ohun gbogbo ah o ni Olorun dabi igi ta agbin si eti ipa odo ko ni merun o da ohun rere kan o ni da yo ma so eso re jade ni akoko re aye re yo ma gbere jade lakoko to ba ti ye ko jade akoluko gbo ohun rere yo ma sele laye emi ati e ta ba ti n bo Olorun rin ari Olorun adun ba rin yi adun ba rin ma tosi adun ba rin ma giya ari Olorun ni bi adun ba rin ma se gbe aye raye be ni to ba ti n bo Olorun rin o ni giya o ni mosi o ni mo banuje o tun ni segbe ayeraye ari ifidimole eleyi ninu iwe ifihan 21 ese kini ati kerin aje kin sare ka oni mo si gbo o nla kan lati ori ite n wi pe kiesi ago Olorun wa pelu awon eyan oun a si ma ba won gbe
won si ma je eniyan re ati olorun ti kan re yo wa pelu won won ma je olorun won ese kan ni olorun yo si nu omi gegbonu kuro ni oju won ki yo si ku mo tabi ofo tabi ekun be ni ki yo si irora mo nitori pe won ati jo ti koja lo adun ba rin magi iya ma se gbe aye raye lo olorun wa gbogbo ekun ibanuja o se to ba ti n bo olorun rin yo do un ita yo do igbagbe be ni titi lai lai o si ni itura aye raye then adari keji la fe sare wo adari keji o ni awon ti ko le pa ofin olorun mo awon la on la won o ni bibeli won pe won ni awon elegan awon elese ati awon eyan buburu gbogbo adari keji ni won ba rin eh tori pe adari keji funra re ni orisun ese ata ise dede gbogbo o je odaju eletan to n fi awon ohun didan yirin yirin ati adun oniruuru ese tan opo eyan lo si ibi egbe ati bi abama ibi egbe ati bi abama ayeraye o ni adari keji n fi odaju ika re tan omo eniyan lo oro odaju eletan yi ni a le fi we alo yoruba kan ti a ma n pa pe a o merin joba ereku ewele a o merin joba ereku ewele a o merin joba eyin yoruba eyin baba wa na le ma pa lo yen fun wa o pe won wa bere si fi lu gbe ni sugbon won ti gbe koto to da to gba erin won ti ko gbogbo ipere won ti te aran sori e won wa gbe aga seyin wa ni erin kare le o wa joba ngba te ni ba tan ma ni aga joba re re iwo ninu koto kia won ti bo male bi odaju bi oro odaju eletan ti ri niyan pelu ran eniyan o mere mere iro etan gbogbo nkan lo fi ntan wa o de ko to egbe ayeraye ko ayeraye lo ti gbele fun ran eniyan o lo de ni ko to yen o sugbon gba tori pe olorun fe ran eniyan o wa ni ohun o fi etan tan wa na lo sibe se wo tele lo baba to n gbo mi mama to n gbo mi anti to n gbo mi o tele odaju eletan to lulu ro fun o to fi yirin yirin aye tan o je ma tele olorun ni ko ba rin ma ba ele tan buruku irin ota eleda wa ni se ati ota awo eniyan ata ota awo eniyan to da o ni satani se won ti le je pe eniyan mo pe ota wa ni esu sibe o ni ogoro eniyan n ba rin ni iran ta wa yi mama ta lo n ba rin nitori adun ese ati o yirin yirin gbogbo ti esu fi data ku teda sinu aye repete fun eniyan opolopo eyan si n fi aile ni suru fun olorun ko sinu pampe satani ni iseju de seju iseju de seju iseju de seju logoro eyan ko sinu taku te esu hey akole ya aye ife ati kanju lowo o mu ko mo kopolopo wo ma bo sinu pampe esu bi ti esu mu wa lo ki se bi to da ta lo n ba rin se olorun lo n ba rin ni abi ota olorun ta lo n ba rin igba yen bi ma esu rin o ni abama lai lai ayera ye orun apadi ninu una ti ki ku kokoro be iku ko si lopin aye ta wa yi lopin o sugbon eni ba ti lo se mistake lo sorun apadi ko lopin ba ba si sori re lo sorun rere na ko lopin ẹjá wo ìfihàn 21 kí ni ẹsẹ̀kẹjọ rẹ̀ wí ó ní ṣùgbọ́n àwọn ojo àwọn aláìgbàgbọ́ àti àwọn ẹni ìríra àtàwọn apààyàn àtàwọn agbèrè àtàwọn oṣó àwọn abọ̀dìṣà àtàwọn èké gbogbo àwọn ní ò ní ipa tiwọn nínú adágún ti ń finá àti sùfúrù gbó èyí tí í ṣe ikú kejì bákan náà la tún rí wípé nínú ìfihàn orí ogún ẹsẹ̀ kẹwàá ó ní àṣìwọ́ èṣù tí ó tàn wọ́n jẹ lọ sínú adágún iná àti sùfúrù níbi tí ẹranko àti wòlíì èké ìnígbé wà a ó sì máa dá wọn lóró tọ̀sán tòru láé àti láéláé ta lọ ń bá rìn ìdálóru tọ̀sán tòru láé àti láéláé nípín èṣù àti gbogbo ẹni tí máa ń ti ń bá rìn bíbélì wípé enoch bá ọlọ́run rìn ìrìn rẹ̀ wu ọlọ́run ọlọ́run mú lọ sọ́dọ̀ ara rẹ̀ láàyè ọ̀rì kanú genesis 24 joseph fi ìbẹ̀rù àti ìwà mímọ́ ó fi bá ọlọ́run rìn ọlọ́run sọ di aláṣẹ orílẹ̀-èdè ńlá títí ọjọ́ ayé rẹ̀ abraham fi ìgbọràn bá ọlọ́run rìn ọlọ́run sọ di bàbá orílẹ̀-èdè ńlá bákan náà ni a rí judasi ẹni tí ó ní àǹfààní láti rí olúwa lójúkorojú bẹ́ẹ̀ tó sì bá olúwa jẹ́ tó bá mu
sibe o tun ba esun rin ni koro be ni esu fi owo tan o ni o meni joba olulu fun o si segbe danu be ni o segbe danu lai na owo na oba abu ati sijesebeli yawo re won ba esun rin won pa naboti won si jogun dukia re awon tokotaya won yi won kuku ya danu ta ni won ba ni to ni eyin eyan olorun ah hey, only David, you will only be born if you are not a corner. Me, my money, a buburu. Tiko duoni, on a way less. Ati tiko si joko ni budoko a way lega. Hey, subandi don no lewa ni ofioluwa. Se no ofioluwa ni di don no temi ati tiewa. Sara ma besuni. So se lo disi a se olorun. Se o mere mere aye. Se ko ti tari wana ko lodo eleda re. Ta lo nba ni for eyin na baba wa eyin na le mo ribe for ere han mi mo si so ru en to je ta lo nba ni eyin na le tun so pe en ti nba ja ni yo gegbe eyan ba ti besurin orun apadi ni lesu ayeraye ase pe be na ni nba lo sugbo ju gbogbo eyin to nwo mi oroju omo orun apadi laarin yin o ege ajo bo lorun ni ka si go dele yo dara fun o kunle lori ekun re ba bo lorun so Oluwa lati se nlo agbara lati mo ba orin agbara lati mo ba Olorun ni wonu mi lo mo pada leyin Esu loni ati gbogbo ko gbogbo dadada to ko sinu aye loruko Jesus Christ go si da fun bo se nse be e darapo mo wa nile ise wa gbogbo bo ba so mo Olorun to to ni opo fe rowo re sponsor program e o yo si dara fun o ile ise e o ni jona o ipinle e o ni ba je orilede o ni ba je olootu eto yo da fun yin o bi Olorun ba fa bi pe ayan fe o ba ti dun Olorun si tun wa lori ofe a o ma tesiwaju yo dara fun o alaafia ta lo nba ni o ba se pe nton ba ni yen o ba da sengire sengire re loni yo dara fun o mo ba Olorun ni amen Anu oru anu night of mercy the Christ Apostolic Church agbara Olorun wa sibe gbogun mi land le ba ti mi agale grammar school ede ma se ni Wednesday keta ti Friday keta lososu every third Wednesday to third Friday of the month lo Olorun ajo baba lola Olorun Samson Akande baba bi ede tin sise ara ti se iyanu tun fa anu bi aye onigbojipo edawo latago meji lawo si meta 12 am to 3 am oru anu to su yi ai gbogbo ma lo ni o atemi ati dile mi gbogbo eyin tan fe anu Oluwa fun igbala ibukun Itusile, aluyo, ibewo latoke wa, ibisi, ati bebe lo. Eje ka jolo si bi agbara lagbara, oru anu to su yi. Ojo anu yo roge. Mama wa nu Oluwa, prophetess Dr. V.A. Alabi, atawe iranse Olorun jankan jankan. Tina adua nlo geregere nu won. Ni Jesu odo ni bi oru anu ohun o. Olorun tin saanu eda reti re ni CAC. Agbara Olorun wa sibe. Gbogun mi land. Agbara Olorun wa sibe street. Liberty mi agbale grammar school ede ni Wednesday si Friday keta osu yi. Jesu reti re.